ẹ̀ nìyẹn o. But daddy, ẹ sọ reason tí mo lè fẹ́ now. Ẹ ṣáà explain fún mi. Tẹ́ni, ó lóun fẹ́ fi ẹ ṣaya. Mo fẹ́ láti ṣe mi ni pé ọmọ yìí ò lè fẹ́ ọmọ tó lóun fẹ́ fẹ́. Ọmọ ọ̀rẹ́ mi ni. Mo ti lóyún. O ṣe máa lóyún. Bí ọ̀rọ̀ wo ni o ṣe máa lóyún? Báwo ni ṣe ní sọ fún mi lóyún? Kí ló sọ yìí? O ò lè lóyún náà, o ṣe máa lóyún. Àbẹ̀ tó o má ṣe báyìí. Tí ọlọ́run ò lè lóyún kò possible. Nígbà mi tún kó mọ́ra. Báwo ṣe kóra wa mọ́ra? Kí ló wà ní? Kíkẹ́ lọ wá. Dádì! Àǹtí Tẹ́ni! Kíkẹ́ lọ wá. Dádì! Oh my God. Jẹ́ kí n sọ fún ẹ, ṣọ́ọ̀kì tó pa bàbá mi yẹn, wọ́n ti ní irú ẹ̀gbẹ́ yìí sìn àti tó 9 months. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ó ṣe èèyàn ẹni tó bá rí ẹ tí ò bá sá tòbí á ti dá onítọ̀. Ìfẹ́ ṣe kí ọ̀rọ̀ bá ju kó bá Bẹ́ẹ̀rí bá ṣe ìwé oko ají pépé àkọ́rọ̀ ìfẹ́ ti kóra lórí. Níbo ló lọ? Mo ń padà síbi tí mo ti wá náà. Òkòtó ìfẹ́ ti jó But why? But why not? But why not ni mo bí ẹ? Gbọ́nà ayọ̀ àtìgbà tá ti jọjọ rìn ọ̀rẹ́ ò yé mi. Mi ò tiẹ̀ in fact mi understand ẹ. Mi ò mọ position mi ní life ẹ. Èyí wàá gbé dúdú, ọ̀la wàá gbé pupa, ọ̀tún làwàá gbé green. Tó bá ti dọjọ́ kí n wàá gbé orange, kí ló dé gan? Mo lè feel pé ó better kí n lọ síbi tí mo ti wá torí ò need mi ní life ẹ. So that's why I'm going back. Tómi, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ta ló sọ fún mi pé mi ò ní ìdẹ́ life mi? Ṣòro kò easy fún mi ni? Ṣòro pé kò difficult fún mi ni? The other time tí mo wá síbí, o introduce ẹnìkan sí mi as your special friend. Ṣòro pé inú mi máa dùn ni. I can never be happy with that. Tó bá lọ sí tó fi mí lẹ̀, kí ló fẹ́ jẹ́ kó ṣe mí? Ṣùgbọ́n gbogbo máa bá mi nìyẹn ni. And all these people tó sọ pé mo run after, they are nothing to me. Wọ́n jẹ́ nǹkan kan sí mi. Dọ́dọ̀ àwọn tó ń fún mi ní nǹkan gbogbo nǹkan tó fi mi mo ti destroy dànù. Jọ, Tómi, please má fi mí lẹ̀ lọ. Tó bá fi mí lẹ̀ sí tó lọ, you are just going to destroy me. Please help me. You can change me. Jọ, torí Ọlọ́run, please. Kódà mi ò ní lọ mọ́ àmọ́ jókòó. Okay, lákọ̀ọ́kọ́ náà then correct impression kan bàbá tí mo introduce ẹ lọ́jọ́ yẹn kò sí kankan láàrin mi àti it's just a friend àti pé tó bá fẹ́ kí dúró a jẹ́ wípé already àti jáwọ́ nù gbogbo ìwà pálapàla gbóríṣiríṣi obìnrin yẹn èmi nìkan ni máa jẹ́ obìnrin tó máa wá ń gbé sí ayé yẹn tó bá ti promise me why not má dúró. Tómi, mo promise ẹ wípé máa jáwọ́ nínú gbogbo nǹkan tí mo ṣe. Máa drop gbogbo and I will never go back to them. Tó bá promise me pé wàá dúró, please. Promise me. I promise you that.
Baby, kí ló dé? Don't push me like that. Baby, stop. Stop it. I mean, come on, Shane. Oh, God. Shushu. Mo wá ti mẹ́gbọ́n kejì pípé yá. Nǹkan tó wà lọ́kàn mi ìfẹ́ mi ní. And I've missed you. I missed you, but I love you so much. Torí ẹ̀mí kí ni pé bóyá kí ni ṣoṣo lè ṣe fíìmù kan fún mi. Ṣoko lè kọ́dùn mi. Kíkọ́ kọ́dùn mi. Kí fi sùn. Okay. Because I won't be able to sleep. Oòrùn ti gbóṣù níyàwó lè téńté. Ọ̀rọ̀ di olúwo nkoko àjàwó nkoko. Ìfẹ́ tiwa ìfẹ́ òtítọ́ lèyí. Èkóná ọwọ́ nkoko mọ́ ọwọ́. Ìrọ̀rí wo nkoko mọ́ orí. Bàtà onífẹ́ lẹ́sẹ̀ sílẹ̀. Ọ̀rọ̀ ìfẹ́ yìí di tipẹ́tipẹ́. Òjò ìfẹ́ ti ṣe wẹ̀lẹ̀wẹ̀lẹ̀ sórí ọkàn. Bẹ́ẹ̀rí bá ṣe ìwé oko ají pépé. Àkọ́rọ̀ ìfẹ́ ti kóra lọ́rùn. Oko tó ìfẹ́ ti jó rànran lórí ọkàn. Ìbẹ̀rẹ̀ fẹ́ mọ̀ràn ibi oyin. Orobìnrin dorí orí kọ̀kọ̀kan lọ́hùn lọ́hùn nínú ẹ̀dá. Ṣé bínú bá ṣe rí ní àbámọ̀ ẹni tó fẹ́ ní ìdẹ́nu gan. Àbámọ̀ tí kò sọ́wọ́ elétè ẹ̀dá. Orobìnrin dorí ó fẹ́ tẹ̀nà. Òjò ìfẹ́ ti ṣe wẹ̀lẹ̀wẹ̀lẹ̀ sórí ọkàn. Bẹ́ẹ̀rí bá ṣe ìwé oko ají pépé.